besigo gegi loko ani e mo me besigo tori sigo lo so ni loko ma relu nile rukosa. Ẹ kú ojúmọ́ ẹ káàárọ̀ sà. Ẹ dákun ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé. Orúkọ mi ni Asake Akewi Kẹ́mi Akíntọ́lá. Iṣẹ́ wo lẹ ń ṣe? Iṣẹ́ akéwì ni mò ń ṣe. Yes. Ṣé bẹ́ẹ̀ ṣe rí bí Gen Z akéwì nìyí? Bẹ́ẹ̀ ni akéwì ni mí. Ṣé ó dá pé tí n bá dárúkọ àwọn olùkọ́ fún yẹn lè kó Oriki wọn nìyẹn o? A máa gbìyànjú. Ẹ bá ń pe Oriki kiri. Ikire nílé ìwúrí mo mọ̀lé bàbá ẹ̀yàn máa dálẹ̀ gbéwúra. Ebi ló bí ọ gbọ́dọ̀ mẹ́mọ́ ọ̀pọ̀ ṣògbìyàn lọ́wọ́ yìí tàgbà ẹ gbọ́dọ̀ mọ ògùn ọmọ adájọ́ náà rẹ o. Owó ní fàbùjá lé Ikire hàn ní. Ẹ bá ń kí Saki. Saki ọmọ Ògún ìrọ́kẹ́ àgbẹ̀dẹ bá bẹ́ẹ̀ yan ọ̀rọ̀ bàbá. Èèyàn tó bá gbé Saki ẹni ó múra sílẹ̀ dògùn torí iṣẹ́ ogun ni bàbá wọn ṣe ọmọ ológun sábà rí wọ́n gbọ́. Ẹ bá ń kí Agbérí. Agbérí ọ̀gá ọmọ ayọ̀ ọ̀rọ̀ ọmọ àṣewọ́ kó mójúlé kókó pèsè dèmí ó yá lábọ̀ ọmọ Gbérí Olúmọ́lá bí mi ò bá yà lábọ̀ ọmọ kó mẹ́sẹ̀ náà jẹ́. Ẹ bá ń kí Ilé-Ifẹ̀. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ni mí ọmọ adádé owó rẹ̀ mọ́. Àbúrò tẹ́ni ni mí ọmọ onífẹ̀ẹ́ àkejì ọmọ. Èmi lọmọ olódò ọkọ̀ tẹ́rẹ́rẹ́. Àní dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ọ́ni. Àìrí bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé. Bá kí wọ́n nífẹ̀ẹ́ àìrè tábẹ́rẹ́ ojú bí tí ni wọ́n fi wo ni àbúrò tẹ́ni ọmọ fẹ́ òye lágbo. Òṣogbo òkè àsálà níbi tí wọ́n ti gbére rọ́ọ̀sọ. Àwọn tí bẹ́ẹ̀ lọ́sọ̀gbò bàbá ẹ̀yìn ní sẹ́wù nílọ omi ò lápá omi gbégi omi ò lẹ́sẹ̀ omi gbé èèyàn lọ o gbogbo ìfòòró ayé mi o omi gbé lọ. Ìkírè àgùnbẹ́ ọmọ onílẹ̀ òbí ẹni wọn kì í béèrè ọmọ oníbú àtàrẹ ìwọ̀fà bẹ̀ wọn ò gbọ́dọ̀ bí òòtò ń poro. Ìkírè àgùnbẹ́ èyí ti bá ọlọ́gùn bẹ́ẹ̀ wọ́n wulẹ̀ mú ọkọ̀ dání torí àpáta lọ́lọ́ balẹ̀ dé kí irun nílé yìí. Ẹ bá ń kí Mọ̀dákẹ́kẹ́. Ẹ̀wọ̀n pé sábàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sábàdà ní ẹlù fún Mọ̀dákẹ́kẹ́ ló ti wá. Sábàdà ó di ilé ọmọ akọ̀rẹ́yẹ lónìí ọmọ ogun tẹ̀lúdó. Ọmọ ogun sọ̀rọ̀pọ̀ ni Mọ̀dákẹ́kẹ́ lé. Mọ̀dákẹ́kẹ́ lọmọ lórí ìbá bẹni lára kú sí. Àwọn ọlọ́mọ bíjọ bá sí máa wọ́n lọ tẹ̀lú dákẹ́jẹ́dó. Wọ́n wà á wo bàbá lábá bẹni tí ó tọ́ mi. Ìyẹ̀rú òkìlẹ̀ ní mọ́ọ̀kì báhùn lálọ́mí ọmọ Ọbásanjọ́ kan ọmọ Pínre láàrẹ̀ búre kò gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà mọ́jọ nílé lálọ́mí. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jùyọ akéwùgbẹ̀rú ọmọ àṣàdúrà gbọ̀rẹ̀ ìran òpómúlẹ́rọ̀ bẹ̀ nílọrin ìran Sùlù Gàmbàrí bẹ̀ nílọrin ẹ mọ̀ pé ẹnì sọ nílọrin o ẹnì sọ nílọrin o Ìlọrin Àfọ̀njá ẹnì sọ nílọrin bó bá délé tó bá délé Sùlù Gàmbàrí ni ẹ mọ̀ pé wúkúwúkú dé Gàmbàrí dé Gàmbàrí bàbá wa Gàmbàrí dé. Ògbómọ̀ṣọ́ ajílété Ògbómọ̀júgùn ògbó ṣẹ́gi ògbólógbò àgbàdo tí yí padà tí dẹ̀ kọ ìyangàn ọmọ jíjẹ ká kó tó mú kọ ìyangàn Ọ̀yọ́ mọ Láàfin òjò pàṣẹ gẹ̀rẹ́mọ́dé ọmọ Àtìbà àdìsẹ́ bí yọlá àkùkùrù Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ńlá bàbá ẹnì kọ̀ọ̀kan Ìjẹ̀bú-Lẹ̀ ọmọ èrè ní ìwà kékeré Jẹ̀bú owó ni àgbà Jẹ̀bú owó ni ọmọdún mádé mo ṣẹ̀wẹ̀ sókè ń tó wọlé bàbá ẹ̀yìn Ìjẹ̀bú-Lẹ̀ ọmọ èrè ní ìwà Ẹ̀gbá ké ibẹ̀ lọ́lájú ti bẹ̀rẹ̀ ọmọ Olúgbọ́njọ bí ọmọ Ẹ̀gbá ló lólúmọ́ ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́ gbá mo ṣe báyìí sí kí n tó wọlé yín ẹ̀ mọ́ ní bá wà. Ẹ̀gbá mo ṣe báyìí sí kí n tó wọlé yín ọmọ Alákẹ́jọ bí. Ará akẹ́mọ̀ àjọjọ́ gbẹ̀rú òun ọmọ òjògbẹ̀ kọ́. Ìkòdó ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ẹ̀lúkú mẹ́dẹ́ ara àráyè ọmọ Ọ̀rúnmọlẹ̀ tí ìfẹ́ lẹ́jà. Ìkòdó ìlú tí ò ní alábàárò kankan.
gbogbo wọn lọ gánú lé àwọn bàbá tó bí wọn lọ́mọ. tó ẹ bá kí òdòdó. ògògó kú mọ́ sọ̀rùn gbòòrí tó kú lórúkọ tó dáa pọn tó dọ̀ràn sí baálé lọ́rùn nílé bàbá tó bí wọn lọ́mọ. ògògó tó kú ní Ọ̀yọ́ òní ẹ̀jọ́ nú rárá. ọmọ ẹlẹ́rìn mọ̀sá ní pópó lówé ọmọ adélé solú ọmọ eléwé ládọ́gba ẹni ìmọ̀dú bá fọwọ́ bàbí ò bá lóyún ọmọ tán lára olúpa rẹ ni ọmọ wágún. a ní ẹ mọ̀mọ́ wẹ́rìn lójú ogun bẹ́ẹ̀ sì wẹ́rìn lójú ogun ẹwẹ́ sọ̀rọ̀ bàbá ni tí wọ́n fi wọ́ ọmọ lójú ogun ẹni mo jẹ́ ilé ọmọ sàájà ní pópó lówé òpó mu lérò mọ́ jalè kan ìwà tá òpó ló la sọ tìrọ̀kọ́ tẹ̀ gàn kọ́ o òpó ló la sọ òpó ló sọ òpó gbàjà òpó kan dúdú lábẹ́ aṣọ ilé abilédè su ara wàtà ẹ̀gà wàtà abilédè su oníwà tó lọ yún kẹ̀kẹ́ mi ta dídùn aṣọ lè dìde èèyàn ilé ní mo gúnlẹ̀ ní túmọ̀ rẹ̀ báwọn ni ọmọ abúlé sówó sílẹ̀ ni wọ́n ti ń bọ̀ lọ bá mọ́kọ́ wa èmi náà ní bá mùsùlùmọ̀ wá lágbẹ̀dẹ àgbẹ̀dẹ mi sùsù tí ń bẹ lọ́nà tí ire ní mo gún ọmọ yahoo kó o tó yá kí pàmí pẹlẹbẹ kí n kúran gbọdán ṣàgàdà lọ bí àwọn ọ̀rẹ́ olùpọ̀ aláìlú alẹ́ téńté gbòmùjọba mo fà á làlájóyè mọ́ jẹ bẹ́ẹ̀yàn ọba solùpọ̀ pẹ̀lẹ́ wọn máa lówó lọ́wọ́ bẹ́ẹ̀yàn ọba solùpọ̀ pẹ̀lẹ́ wọn máa bímọ lémọ olùpọ̀ pòpò bí ẹni pọ̀ya lóde èpo olóje ọmọ ṣàgúnmọ́ ṣàṣàrà pìtì àjọ ọmọ apájá fún aráwọ̀jẹ la lóje ọmọ olóye etí ẹ̀bí ilé níjọ́jẹ ọjà níjọ́ pẹ̀tù ìlàsà ọ̀gbàrò òṣónúlé ọ̀gbà àlọ́ èmi ò ní sàlọ́ sẹ́ni tí ó fẹ́ràn mi nílé pìtì àjọ ọmọ apájá fún ọmọ búnibúni ẹ kì í kò yí ẹ sọ ọ́ àpọ̀rọ̀gùjọ mi ẹ kì í kò yí ẹ sọ ọ́ ó ní kò yá rogun àbẹ́ rogun ogun tó lọ arọ ní gbélé o tó sùn gbẹ ogun jábẹ̀rù ọ̀tẹ̀ ọmọ ogun lọ́sàn-án ò lè lóru ìpẹ́jọ ọmọ òye orí ọ̀tá tẹ́ ẹ bá ní mọ̀ wí mo lè wí láti òní dọ̀ọ̀la ọmọ alójó òdeyàwó ládé ọkọ mi ọ̀kẹ́ ọmọ òye tórókè nígbóńlá ìgbóńlá nílé ẹ̀kọ́ ní ajíkọ́lá oníràn òye ọmọ bíbí erékò gbogbo rèsè àjísọlá ọmọ ọba kẹlẹ́ ojú ogun ẹlẹ́sẹ̀ àjíbọ̀rọ̀ ọmọọba gbàjà ọmọ wòyíra kó ọmọọba rẹ̀ mú ẹrúkẹrú ọmọbìnrin lẹ́nu wòyíra kó ọmọọba rà gbàkígbà ìgbàkígbà ní kẹ̀kẹ́ sọ oko ní èsè ìrẹlẹ́sẹ̀ ẹni fọwọ́ oko ó fẹ́ bìyìn nílé àjíṣọlá ọmọ tápà lè ń pẹ́ kálẹ́lú ọ̀yà ẹ̀sọ́ mi yẹ tápà àwọn máa bá àwọn sẹ́nu ẹ̀sọ́ mi yẹ tápà àwọn ọmọ ògùn olóore ọ̀tẹ̀tẹ̀ ará lòdò ọmọ alẹ́lu pọ̀lú ọ̀yà àfijù tápà ní gbẹ́gùnù ọmọ ẹ̀sọ́ mi yẹ tápà ọmọ àbá tápà èyí nana oṣù akẹsàn ọmọ àwòrán lákẹsàn ilé ọmọ wájú ọlọ́ọ̀kọ̀ tí sọwọ́ lọ́dọ̀ àwọn bàbá ẹ̀yìn ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ wá ṣe dìgbà lẹ́kẹ̀ ògèdègèdè ọlọ́ọ̀kọ̀ tí ń tan yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọ́ pawà káfà àjẹwà kádọ̀ panu kádà àjẹnu káwọ́ mọ́ gèdègèdè ọwọ́ káẹwàkọ̀ délé sẹ́rí àkẹsánlẹ̀ ọmọ àgbẹ̀ bí òmùwẹ̀ ọmọ àgbẹ̀ bí ilé ni wọ́n ọmọ àgbẹ̀ bí òde wọn ò ní gbowó ọkọ̀ lọ́wọ́ sẹ́rí olókùn wẹ̀sìn tíjú kú sálùjọ́ ọmọ olókùn wọ́lá tíjú kú sálùjọ́ ọmọ olókùn sọ́yà lérò àní ẹwí fọlọ́kùn ẹ̀sìn Ìbàdàn kó má bọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́nú jẹ́ ẹni bá bọ́ bá kú láwọn lólókùn wẹ̀sìn èèyàn tí ò bọ́ bá kú láwọn lólókùn wẹ̀ràn ilé tíjú kú ìlọ́kọ́ máa rẹ́lù ẹ̀rú mọ̀ sá máa jọba ló lè lè tẹ̀tú ìjọba lóhùn ẹ̀rọ rí ọmọ ẹ̀rú mọ̀ sá ọ̀tún lọ́kọ́ ti mú dà ó délé òsì lọ́kọ́ ti mú dà ó dẹ̀rọ agbẹ́dẹ́gbẹ́dẹ́ lọ́kọ́ ti mú dà ó dìbẹ́ni lórí afẹ́bẹ́ lọ́kọ́ lórí ìlọ́kọ́ náà pa ọ̀nà sẹ̀ sílẹ̀ gbaragada onísórí láti bẹ́ni ní àbẹ́sẹ̀ ní ọmọ ẹ̀rú mọ̀ sá àjọba ló lè lè bẹ́rí lọ́kọ́ ẹ mọ́ bẹ́ẹ̀ sì gbó gẹ́gì lọ́kọ́ àní ẹ̀mọ́ mẹ́bẹ́ sí ìgò torí sí gọ́ lọ sóní lọ́kọ́ ọmọ rẹ́lù nílẹ̀ rúmọ́sá àdèsí ọmọ ẹlẹ́wọ̀n wúwọ̀ yìí
ọmọ aláṣọ rómi bó bá wọ dúdú àtúwọ̀ pupa tẹ bá ní mọ̀ wí mo lè wí láti onídọ̀ọ́lá ní oṣù kúta ẹ ṣe báwo kò yí ó ti tó ẹ ṣe ẹ dárúkọ ibà ara lílẹ̀ kan sí i. orúkọ mi ni Asake Akewi. Tẹ bá ní ìnáwó ẹ fẹ́ ṣe òkú àgbà ẹ fẹ́ ṣe birthday ẹ fẹ́ ṣe ayẹyẹ kò sí ìlú tó yí iléeṣẹ́ wo lè lọ. ẹ pè wá sórí aago àwọn olóko méjì àwọn olódò méjì ju ṣẹ́ orí lọ àwọn olóko méjì ju ṣẹ́ orí lọ. Asake Akewi ń lè rí jẹ́ kẹ́mi sọ́lá ọmọ Akíntọ́lá bó bá sì jáde àmọ́ ni gbogbo ẹ̀ ni mò ń kọ́ ẹ̀yẹ mi ló bí mi sílẹ̀ kí bàbá mi tó mọ̀ mí èmi lọ máa dẹ̀gbá kọ́mọ yẹ kú wọ ní ẹ̀sùn gbọ́wọ́ ọjọ́ òlọ́rọ̀ ni mo mi rẹ̀ ọmọ yẹ mọ̀ nínú barakasa ẹ lọ wò lórí péjì mi.